mi lọ rí. ìyá o ọlọ́kọ̀ pété ọkọ̀ lè ní pẹ́lẹ́. irọ́ ni èmi ò ní gbà ayé àjọ púpọ̀ ní ọkọ̀ tèmi ọ̀nà lè mọ́kọ̀ mi lọ lè mọ́kọ̀ mi lọ. ẹgbẹ́ yẹn orí mi gẹ ìyàwó mi ò sì ní gbà. ọ̀gá ìlà ẹ̀ tí yàrá wá kọ̀ tí ọmọ ọkọ̀ ilé ọdún tí ọmọ ẹ̀bá kọ̀ tí ó rìn ẹ̀wọ̀ ẹ̀bà mi ọ̀. ẹ̀sùn mọ́ra yín máa ní ilẹ̀ ká imá lónìí ẹ̀ ń tage tàbí fún yín tàbí ń tage ará àdúgbò sórí ìlú òkúrú ṣáyé ọmọ yọ lẹ́nu orí ẹ̀ kúrú ará àdúgbò ayé ṣíà ni. ọ̀rọ̀ mi rè bá tiẹ̀ ṣe máa kọ́kọ́ délé oníkàkùtẹ̀ ti fún káwá.